ó mú mi lọ síbi gíga mi ò mọ bó ṣe fẹ́ ṣe Jésù mú mi lọ síbi gíga ìwọ ńkọ́ mi ò mọ bó ṣe fẹ́ ṣe ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá sá gbé mi débi re bàbá jẹ́ kó ṣẹlẹ̀ sí mi ìwọ náà máa sọ bẹ́ẹ̀ nínú oṣù yìí ibi gíga láàyè mi Jésù wá mú mi débẹ̀ pariwo ibi gíga láàyè mi o bàbá wá mú mi débẹ̀ ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá o tá gbé mi débi re jẹ́ kó ṣẹlẹ̀ sí mi nínú oṣù yìí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ táyé mi yóò fi dára Olúwa jẹ́ ó ṣẹlẹ̀ o ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ Joseph wà lọ́gbà ẹ̀wọ̀n lójijì ó bára ẹ̀ láàfin ọba mo rí ọwọ́ agbára Ọlọ́run ó fa ẹ̀mí àti ẹyọ nínú kànga ìṣòro kànga ìdààmú tí ayé jù wá sí ó fà wá lọ síbi gíga bẹ́ẹ̀ ni ó fà wá lọ síbi gíga ó fà wá lọ síbi gíga lórúkọ Jésù ó fà àwọn ọkọ wa àwọn ọmọ wa iṣẹ́ wa ìpè wa iṣẹ́ ìránṣẹ́ wa ògo wa ìràwọ̀ àti àyànmọ́ wa ó fà lọ síbi gíga lórúkọ Jésù ó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ tá máa fi bá ara wa lókè lójijì ó máa ṣẹlẹ̀ sí mi àti ẹ kó sì tó parí ní orúkọ Jésù ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ táyé mi yóò fi dára Olúwa jẹ́ ó ṣẹlẹ̀ ní kíákíá jẹ́ ó ṣẹlẹ̀ o ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ táyé mi yóò fi dára jẹ́ ó ṣẹlẹ̀ o ó ṣẹlẹ̀ o kí ló ń retí ọ̀rẹ́ mi ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ ìṣẹ̀lẹ̀ ìyanu ó ní òun ló gbé tálíkà látòrí àtò ó lóun mú jókòó pẹ̀lú àmàládé ó lóun ó rẹ ẹ̀kọ́ sílẹ̀ ó gbé ẹ̀kọ́ sókè lákòókò yìí ọwọ́ agbára Ọlọ́run ó gbé mi àti ẹ kúrò nílẹ̀ pẹ̀pẹ̀ ó gbé wa lọ síbi gíga ó mú wa lọ síbi gíga tí ẹnikẹ́ni ò dé rí ìran wa ó tò wá pọ̀ pẹ̀lú àwọn aláṣeyọrí pẹ̀lú àwọn tó ti gòkè láti òní lọ lórúkọ Jésù bẹ́ẹ̀ ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ lèmi ń retí lọ́jọ́ gbogbo ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láàyè mi sọ pé Olúwa nínú iṣẹ́ mi nínú ìpè mi nínú iṣẹ́ ìránṣẹ́ mi nínú ìgbéyàwó mi nínú ìrìnàjò àyọ̀mọ́ Olúwa mú mi kúrò ní ilẹ̀ pẹ̀pẹ̀ mú mi lọ sí òkè Olúwa dá ìlàrú fún ìgbésókè àti ìgbédìde mi ní àkókò yìí Olúwa gbogbo ẹnikẹ́ni tó jókòó lórí àga ọlá tó yẹ kí n wà Olúwa ṣí wọn nídìí bí o ti ṣí Váṣítì kúrò lórí ìtẹ́ tó gbé Ẹ́sítérì síbẹ̀ ẹni wo ló jókòó lórí àga ọlá mi Olúwa ṣí wọn nídìí kúrò ńbẹ̀ gbé mi lọ sórí àga ọlá mi Olúwa gbé mi lọ sí ààfin mi ní orúkọ Jésù ògo mi jáde wá ògo ayé mi jáde wá o ògo ayé mi jáde ní ibojì ògo mi jáde wá sí gbangba orí mi má ṣẹrú mọ́ má sọ fẹ́lẹ́ dàbẹ̀ ìṣẹ̀dá mi má ṣẹrú mọ́ ibi gíga láyé rẹ̀ o wá sí níbẹ̀ dandan èmi àti a máa débi gíga lọ́dún lójú gbogbo àwọn ọ̀tá wa lọ́lọ́run ti máa gbé wa ga lórúkọ Jésù àmín.